Request from my mother. She loves to praise the Lord so very much, and I'm very happy and I feel privileged to be able to praise God on behalf of my mom and my dad. Please be blessed as you listen. Ìwọ ló tó láti gba ògo. Àpáta ayérayé Ọlọ́run ìyanu Àtàbàtúbú Olódùmarè ẹ̀rù jẹ̀jẹ̀ létí òkun pupa ògbénu Wúndí Aṣọlá ògbénu Adélébọ̀ Ṣẹ́wà. Gbanibani Àzáyà abiyamọ ọlọ́jọ́ ìjà gbanibani Àzáyà abiyamọ ọlọ́jọ́ ìṣòro ni. Ọ̀gbàgbà tí ń gba láìlára ọ̀gbàgbà tí ń gba láìlẹ́bí gbanibani lánilání gbanibani lọ́jọ́ ogun le gbanibani lọ́jọ́ ìṣòro. Òjò pòkè bẹ́ẹ̀ ni omi òjò pòkè bẹ́ẹ̀ ni oyin ẹ̀gẹ̀rẹ̀. Òkè ò máa tí òkè ò máa ṣá ọ̀gbàmùgbàmùgbàmùgbàmù ojú ọ̀run ò ṣe gbámú ọba àwọn ọba olúwa àwọn olúwa ọba tó ti wà káyé tó wà ní ọba tí ń fọba jẹ ni ọba tá ò lè rọ̀ lóyè ọba tí gbogbo ọba yé tọwọ́ rẹ̀ gba àṣẹ ni gbèǹgbèlèkú tí ń dábìrà níbi ó gbèwò apá ńlá tó so ilé ayé ró apá ńlá tó so ìdílé Anífalájé ró àjànàkú tí ń nígbó kìjì ni. Ọmọọba Lawrence Ọlájídé Anífalájé àti aya rere lọ́ọ̀dẹ̀ ọkọ Victoria Fúnmiláyọ̀ Modúpẹ́ Anífalájé àwọn ni wọ́n dúpẹ́ oore àjọ̀dún ọjọ́ ìbí wọ́n yin Elédùà lógo. Ọmọọba Ọlájídé Anífalájé wọ́n forí ńlá yìnyín ọba ògo ṣe nǹkan bí ẹ ṣeun bá mi wọ́n kọrin náà wípé Olúwa fún mi láyọ̀ o mo dúpẹ́ Olúwa fún mi láyọ̀ o mo dúpẹ́ Olúwa fún mi láyọ̀ o mo dúpẹ́. Yèyé mi ò gbẹ́yìn rárá wọ́n wá gbóhùn sókè wọ́n kọrin ńlá yìí wọ́n fi yan Elédùà lógo wọ́n kọ báyìí wípé Olúwa mọ́lájídé ilé mi ó ṣé bàbá Olúwa mọ́lájídé ọkàn mi ó ṣé Olúwa mọ́lájídé ẹ̀dẹ̀ mi ó fìrè yí mi ká. Àwọn méjèèjì wọ́n rí dájú wípé ohun rere ni láti máa yin Olúwa àti láti máa gbé orúkọ mímọ́ rẹ̀ ga. Wọ́n wá gbóhùn sókè wọ́n fohùn ṣọ̀kan wọ́n kọrin báyìí wípé Olúwa ní ṣọlá ó fọlá kẹwàá rẹpẹtẹ ó mú ọlá wálé ó bù sóyè wa torí bàbá bóyè ṣe ojú oyè lọ dàbúrátà. Pátápátá ọlọ́gbọ̀rọ̀gbọ̀rọ̀ ògùn àwọn márùn-ún máa gbẹ̀jẹ́ olórúkọ ńlá olórúkọ ẹgbàgbèje olórúkọ rẹpẹtẹ ni olórúkọ jọ̀rọ̀jọ̀rọ̀ ẹlẹ́yinjú iná ẹlẹ́rìgì ìdá aláwọ̀ tẹ̀lẹ̀ oòrùn ó jókòó lórí òbírí ayé ó fi ayé ṣe àpótí títẹ̀ rẹ̀ ẹgbẹ́ orí sókè ẹ̀yin ẹnu ọ̀nà ẹ̀yin ọba ògo ọba mi adùnbárìn adùnképè adùngbéga adùngbẹ́kẹ̀lé ọba ńlá ọba gíga láyé àti lọ́run ibi ìsádi wa aláṣẹ láyé aláṣẹ lọ́run òun náà ni mo wá gbéga ìwọ ni mo wá gbéga ìwọ ni mo wá fi fún Ọlọ́run mi tó ń gbé ibi gíga ìwọ ni mo wá gbéga ẹ bá mi kọ́ ìwọ ni mo wá gbéga ìwọ ni o ìwọ.